Hi everyone, welcome to my channel. Ìwọ wá pọ̀ ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí oúnjẹ torí oúnjẹ dùn mọ́ àwọn èèyàn. Oúnjẹ tí bàbá wa máa ń jẹ àgbà ewúrẹ́ tó tóbi dáadáa bọ́tà àrímọ́ nísìnyí o àwọn olè ò jẹ́ kárí ewúrẹ́ pa fún bàbá mọ́ ṣùgbọ́n àgbà ewúrẹ́ ẹyẹ ẹtù ẹjẹ́ ẹtù sọ̀tọ̀ ẹyẹ ẹtù ìyàwó bàbá náà lẹ́yẹ ẹtù o ìyàwó òrìṣà ni o torí pé ó dọ́kọ ní bàbá ní ọkọ ẹ̀ sọ pé ìwọ òun á sọ ẹ́ di nǹkan míì òun á dẹ̀ máa fi ẹ́ bọrí bó ṣe sọ́dẹ̀ yẹtu nìyẹn so bàbá ń jẹ yẹtu oúnjẹ àgbẹ̀ ewúrẹ́ oúnjẹ yẹlé oúnjẹ mo tẹ̀ ẹ́ débì kan tán fàgbò bọ́ mo ní èmi ò ní kẹ́kọ̀ọ́ débẹ̀ ẹ̀kọ́ mi ò débẹ̀ rárá kò débẹ̀ rárá mo sọ fún wọn mo ní ká máa wálé kán lè mọ kọ́mọ̀jẹ́ àwọn wò náà táwọn bá fàgbò bọ̀ nǹkan táwọn bá rò pọ̀ máa wálẹ̀ ó tún máa lé kankankankan ní mo ní bàbá kì í jágbo ewúrẹ́ tó tóbi àgbẹ̀ ewúrẹ́ abọ́mú rẹ̀dẹ́rẹ̀dẹ́ oní bàbá máa ń jẹ ẹyẹ tù adìyẹ ó lè já kíkọ́ ó lè jábó bàbá ń jádìyẹ ẹyẹlé ìgbín ní bàbá wa fẹ́ràn jù tẹ bá rà ìgbín tó pọ̀ tẹ máa fi bọ́ so eku ẹja onáṣẹ́ ń kí bàbá wa pé ajẹku bí onírin ajẹja bí ìgèrè tó ti ń yé mbẹ́ yẹn gbogbo oúnjẹ bàbá nìyẹn ẹbọ tó rí torí òrì náà máa fi ń ṣe bẹ̀ fún ẹbọ tó rí ara tó fi ń bọ òrìṣà ni so tẹ́ńtọ̀n bá wápò wọ́n á ní kó lọ́ọ́ ra aṣọ fún á dìbò fún òrìṣà nínú ọ̀kẹ́ ọlọ́wọ́ márùn ṣé ẹ mọ ọ̀kẹ́ ọlọ́wọ́ márùn ṣáà lè rí kan mẹ́yìn kó kàn fi hàn ẹ́ ní o owó náà fi ń rí o ọ̀kẹ́ ọlọ́wọ́ márùn ìbẹ̀lẹ̀ ni bóyá ó fẹ́ jẹ gómìnà bóyá ó fẹ́ jẹ head of state bóyá ó fẹ́ dupò kan bí iṣẹ́ nínú ọ̀kẹ́ ọlọ́wọ́ márùn yẹn la máa bá dì sí òun náà la máa fi bá fi bọ òrìṣà so gbogbo ohun tí bàbá jẹ́ nìyẹn torí àwọn kan ti bí ń pé bàbá wa máa ń jẹ́ èèyàn mo ní bàbá kì í jẹ́ èèyàn o báwo lèèyàn ti máa jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ nǹkan tó fọwọ́ rẹ̀ dá ọ̀kẹ́ eléyìí ń sọ lọ́wọ́ márùn-ún ọ̀kẹ́ lásán lélẹ̀ ọ̀kẹ́ lásán lélẹ̀ ó kó lọ́kẹ́ lọ́wọ́ márùn-ún ní lọ́wọ́ ọ̀kẹ́ lásán lélẹ̀ ṣùgbọ́n ọ̀kẹ́ lọ́wọ́ márùn-ún á tóbi á lè jẹ́ lè tó máa gbẹrù dáadáa tábà ti kẹ́rù sí tán wọ́n á máa bá bí ẹni tó barun obìnrin wọ́n á bá dáadáa tábà ti báyìí náà máa gbé wọ ẹsẹ̀ òrìṣà. Yes, èèwọ̀ mo ti tọjọ́ jù ní ó yẹ kí èèwọ̀ yẹn ṣe pàtàkì èèwọ̀ wa pọ̀ gan èèwọ̀ wa ó pọ̀ bí fẹ́ kú ni èèwọ̀ àkọ́kọ́ fún àwa tá a bá ń léfẹ̀ bórìṣà ṣe ń léfẹ̀ a gbọ́dọ̀ jẹ ẹran kẹran tó bá ń léfẹ̀ ìyẹn bí ìgalà bí ẹkùn bí àmọ̀tẹ́kùn bí ògbó bí ikì gbogbo ẹran tó bá ti ń léfẹ̀ àwa tá a bá ń léfẹ̀ a gbọ́dọ̀ jẹ anyway bá mi gbé picture tí mo ti léfẹ̀ wá ń bẹ̀ ìfẹ́ tá a bá ń sọdún a ní nǹkan tí bàbá wa lò látijọ́ tipẹ́tipẹ́ ẹ̀rọ sàpàná ní olóde sàpàná náà ló jó lóde òun ló ń jẹ́ wáríwárún ọkùnrin so a ní nǹkan tí bàbá máa ń rọ ìlú so gbogbo àtàjọba a máa lé àtọ̀ ọ̀nì náà látòrí ọ̀nì sẹ́rí
ìfẹ́ ni mo lé ń bì so ti yé yín bẹ́yẹn kẹran júmọ́ dáadáa kẹ lè rí dáadáa ẹ ti rí ok gbà tó bá ti ń léfẹ́ látòrí Ọọ̀ni désàlẹ̀ ok yẹ pé ìjọ kẹlọ ní gbọ́dọ̀ léfẹ́ ìjọ tá a bá lọ sí bodè bí ngbàtà lọ bẹ à ń commemorate ìgbà tí Ọ̀rúnmìlà lọ bẹ òrìṣà ńlá wálé ni ngbàtà lẹ́ẹ̀fẹ̀ bàjẹ́ eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ tábọ̀yún bá kúnlẹ̀ báyìí ìbíkúbi ló ń bí wọn bímọ ilé tó bá dẹ̀ máa bímọ bẹ́ẹ̀ ní kó bòkú mọ́ wọn láti lọ pé Ọ̀rúnmìlà ọ̀rẹ́ rẹ ni o lọ bá wọn pè padà o ìlú ti bàjẹ́ o so Ọ̀rúnmìlà ló lọ pé bàbá padà láti ibi toró ti lọ dàlú mi sílẹ̀ ńgbàtà gbógun ti ń bí ìlú tó dálẹ̀ ẹ̀ náà pè ní Ìgbò ó ti bọ́ sóńdó state báyìí o so àti Ìgbò yẹn Ọ̀rúnmìlà ti lọ pé bàbá wálé bíbọ̀ tó ń bọ̀ Bódè ló dé sí so Bódè yẹn náà láti ń léfẹ́ láti bó tẹ ìjẹ́pá àráàyè ń bẹ̀ mọ́ mo ti bá bàbá sọ rí pé kí bàbá wó ilé bíi mẹ́ta kan àbí méjì ká bá fẹ́ǹsẹ̀ torí àwọn ilé ahoro náà ni ló kù síbẹ̀ ibi tá a ti ń léfẹ́ ojú kékeré bẹ́ẹ̀ yẹn lọ kò dẹ̀ dá kí lè mọ̀ tẹ̀ dédé wá lọ yẹlu yàn so ṣùgbọ́n mọ́ wọn pé bọ́jọ́ ṣe ń lọ ìlú sì máa gbabẹ̀ lọ́wọ́ wọn bàbá sì máa gbẹ́sẹ̀ lé so bẹ́ẹ̀ láti máa léfẹ́ wá gbogbo bí Ọ̀rúnmìlà ṣe ń bẹ Ọbàtálá a máa ṣe bẹ́ẹ̀ so yèyé lórìṣà wá jókòó wọ́n wá bẹ̀ àwọn olóyè ìlú so oríta gbẹdẹgbẹdẹ yẹn ti kọ́ máa bẹ̀rẹ̀ sí bẹ̀ ńgbọ̀ bá tún dé ìta ọ̀rọ̀ afẹ́ ńgbọ̀ ọjà afẹ́ yẹn táwọn traffic máa ń dó sí yẹn wọ́n á tún bẹ̀ ń bẹ̀ á wá dé ìdí Ògún ìlú so wọ́n á bẹ̀ ń bẹ̀ Ọ̀rúnmìlà ló wá máa bẹ̀ ń gbà yẹn so bẹ́ẹ̀ sì máa lọ sí ilé Ọ̀fìn nìyẹn so ṣùgbọ́n ìjọ yẹn náà lọ ní gbọ́dọ̀ léfẹ́ wá sí bí ṣùgbọ́n ìfẹ́ Ọọ̀ni yẹn ó lẹ́yìn púpọ̀ kì í ṣe gbogbo èèyàn ló lè rí ẹni tí ò bá sọ̀sán sòru ìbáàjẹ́ mẹ́sẹ̀ jù bẹ́ẹ̀ lọ kò gbọ́dọ̀ rí o tọ́ọ̀nì bá léfẹ́ ìwọ tó sọ̀sán tó sòru o gbọ́dọ̀ fojú ẹ̀ kan báyìí tó bá fojú kan kò ní sẹ́ẹ̀mí kì í ṣe pé o ṣàpàná ló máa gbé lọ torí ó ti rí ọ̀rọ̀ adé máa sọ ó wà nú gbólóhùn tá máa fi sì débí tá tó máa fi sì padà pé ó wò fẹ̀rẹ̀ ó kú pí ó wò ọ̀rọ̀ àríwú yóò gé sẹ́ẹ̀mọ́ ẹyẹ ògé ẹyẹ òrìṣà tó máa ní black and white tó máa balẹ̀ so irú ẹ̀gún tó báyìí òun kò jù kólówó báyìí lọ ìlú yẹn ò jẹ́ kó gbádùn ìlú yẹn ló máa ṣe tó bá bímọ ẹni tó bá fojú rí tí ò bá sọ̀sẹ̀ sóoru nu lè rí ojú ẹ̀ máa fọ́ ni ojú ẹ̀ méjèèjì ló máa fọ́ ó wà nú gbólóhùn tó máa fi sin Ọọ̀ni ìrìṣà wá bí tó máa fi sin padà pé owó ọ̀rọ̀ àríwú yóò gé òròmọdì yáwé ọ̀rọ̀ ọ̀ràn sẹ́mu òròmọdì yẹ adìyẹ kékeré tí ò tí gbò tó bá ń ké ọ̀rọ̀ ọ̀ràn ló máa ń ké téèyàn bá rọ̀ nígbà yẹn tí ò bá sọ̀sẹ̀ sóoru nù lé ayé rẹ̀ bàjẹ́ bóyá wọ́n torí ìyẹn ni bàbá wa ṣe sọ pé òun fẹ́ fi modernization sí ṣùgbọ́n modernization ò ran ọ̀rọ̀ tí wọ́n ń bí tó ti ń yé bẹ́ẹ̀ yẹn torí bàbá láìkì ọmọdé gan wọ́n dẹ̀ láìkì àwọn èèyàn ọ̀fẹ́ kéèyàn máa sọ́fà tó ti ń yé bẹ́ẹ̀ yẹn so bí wọ́n ṣe lọ bẹ bàbá wa wálé la máa ṣe ní ọjọ́ níní ọ̀sán yẹn so à ń jẹ́ káwọn èèyàn mọ̀ ní ọjọ́ níní ọ̀sán yẹn pé tí Ọbàtálá bá fẹ́ jáde tọ́bàtálá bá lóde lọ ọ̀ṣọ́ọ̀ṣì ló kọ́kọ́ máa lọ sóde yẹn á lọ wo bẹ̀
ọ̀ṣọ́ọ̀ṣì yẹn dàbí kí la lè pè ní ìsìn bíi surveillance pé kéèyàn kọ́kọ́ lọ wo ibìkan kó a máa fàbọ̀ jẹ́ wọn so ọ̀ṣọ́ọ̀ṣì yẹn ni tí ọ̀ṣọ́ọ̀ṣì bá dẹ̀ ti dé tó bá ti wá bá bàbá tó bá ti kúnlẹ̀ síwájú bàbá pé bàbá ibi tó ní kó ń lọ yẹn ibẹ̀ lé díẹ̀ o bàbá má jẹ́ ká lọ o ìjọ mi òrìṣà ńlá ní ọ̀dà ẹ lọ jókòó tí bàbá bá dẹ̀ fẹ́ lo agbára á níbo á lóun á lọ so tí bàbá bá fẹ́ jáde ọ̀ṣọ́ọ̀ṣì máa léwájú ó máa lọ fẹ́ arúgbá máa tẹ̀lé ẹni tó rúgbá òrìṣà agbára lọ́wọ́ àánú gbá yẹn àmọ́ tí bàbá kó síbẹ̀ o títí di ìsìn náà ni o ẹni tó ru apèrè bàbá náà máa tẹ̀lé arúgbá ìyẹn lọ òrìṣà alágán máa tẹ̀lé apèrè yẹn bí àpótí ni kó lè yé àwọn èèyàn ṣùgbọ́n kò ó ga díẹ̀ ó ga bí àpótí ni so wọ́n wá mú ewé kókò ńlá ewé kókò gbàgọ̀dọ̀ wọ́n lè kó bí mẹ́jọ papọ̀ wọ́n á fi ẹ̀fọ́ mu létí á wá fẹ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ èèyàn bíi mẹ́fà wá fọwọ́ gbé wọ́n á gbé lérí bàbá kóòrùn mọ́ bá pa tàbí kójò mọ́ bá pa so ńgbà bàbá bá dẹ̀ débi tó ń lọ tó bá ṣe tó ní ṣe tán bá ń ṣe lọ yẹn náà ṣe máa padà so bí bàbá wa ṣe máa ń rìn ìgbà yẹn nìyẹn bó ṣe máa ń rìn nìyẹn ọdún tá a dẹ̀ ń ṣe ọdún orí ẹ̀ ni àsìkò tó máa ń sọdún orí ẹ̀ gan-an nìyẹn á lóun sọdún orí hùn àwọn gbin òrìṣà tá ń lù náà bá a ṣe gbọ́ ọdún tàn ìgbìn ọ̀lẹ́wọ̀n lẹ̀ ìlú òrìṣà yẹn a kàn ń wò ní èèyàn ni wọ́n bá kan náà àwọn bàbá wa ìyàwó bàbá wa Dálè ọba Dálè bàbá ní ìwọ ọba àyàwó Dálè bàbá ní bí bàbá ṣe sọ́ dìlù nìyẹn olóhùn àmà lù tó ẹ̀hún bá ti ń sọdún orí hùn ìyẹn ẹgbìn yẹn èèyàn ní so wọ́n dẹ̀ máa ń bọ wọ́n so bí ilé ayé bàbá ṣe rí nìyẹn ìwọ wá pọ̀ ẹjẹ́ ń bẹ̀rẹ̀ látòrò oúnjẹ dùn máa wọ́n èèyàn oúnjẹ tí bàbá wa máa ń jẹ àgbà ewúrẹ́ tó tóbi dáadáa bọ́tà àrímọ́ nísìnyí o àwọn olè ò jẹ́ kárí ewúrẹ́ pa fún bàbá mọ́ ṣùgbọ́n àgbà ewúrẹ́ ẹyẹ ẹtù ẹjẹ́ ẹtù sọ̀tẹ̀ ẹyẹ ẹtù ìyàwó bàbá náà lẹ́yẹ ẹtù o